èmi wò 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 èmi wò wò Fẹ́mi ló ń sọ bẹ́ẹ̀ èmi wò wò àyíká mo rí bọ́pá yẹn ó bàbá àgbàlagbà òye o ṣe làwọn dúpẹ́ lórí ayé Fẹ́mi o Johnson ọmọ wa bí dákun adé orí Olúfúnkẹ́ tó ń ṣọjọ́ ìbí lónìí a ò ṣe nínú ìbànújẹ́ tó o bá wo bí tó o ti ń bọ̀ wà á rí i pé ọ̀rọ̀ rẹ sọ pé ó ju ẹ̀fẹ́ lọ tó bá tún wá wo bí tọ́lọ́run mú ẹ lọ wà á rí i pé Ọlọ́run ga láyé rẹ torí wípé aya òdòkú ọmọ òkú mọ́ ọ lọ́wọ́ o bẹ́ẹ̀ la ó gbé bí o Fẹ́mi Johnson ọmọ Abídàkùn a kí ọ wípé o happy birthday.